wá dé bí Amẹ́ríkà ló wà bí London mi mọ̀ tẹ́ bá bí lady yẹn ṣe ń sọ̀rọ̀ ó ní kóhun tó lọ Naija ó lóun rò wípé wọ́n máa exaggerate ni ẹ̀gbọ́n mi ṣá ó ní òun dé Naija òun rí pé 90% of Nigerians wọn ò lè afford oúnjẹ 3 square meal máa lọ wò dàbọ̀dọ̀ tó dé ló wà máa ṣe olórí burúkú sùúrùtù wá ń sọ pé Tinubu ṣe dáadáa ìgbà Jonathan gan àwọn èèyàn yìí ń jẹun àwọn èèyàn yìí ń ṣe business wọn ẹ̀gbọ́n mi ṣá àdílédì yẹn lọ ó ní òun ti lọ Naija ti pẹ́ ó lóun wá lọ sí mọ́mí òun ó ní 90% of Nigerians ó ní ká má follow gbogbo nǹkan tá à ń lórí social media látọwọ́ àwọn olórí burúkú yẹ̀yẹ́ bítì yìí ó ní 90. ọ̀rọ̀ la gbọ́ lẹ́nu Bukky Jesse fúnra rẹ̀ o lórí ọ̀rọ̀ òun àti Rẹ̀mí Sùrùtù Bukky Jesse tú pẹrẹpẹrẹ ọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ tó ń jábọ́ lẹ́nu rẹ̀ ẹ wò ó ẹ wá gbọ́ ohun tí Bukky Jesse sọ nípa àwọn celebrities àwọn òṣèrékùnrin àti àwọn òṣèrébìnrin pàápàá jùlọ Rẹ̀mí Sùrùtù ẹ wá gbọ́ ohun tó sọ. Ẹ máa bá wa subscribe sórí YouTube channel ẹ wa ẹ má gbàgbé. Ẹ gbọ́ ọ̀rọ̀ tí Bukky Jesse sọ sí Rẹ̀mí Sùrùtù o. 90% of Nigerians only they cannot afford 3 square meal only yà pọ̀ Nigeria gan only yà pọ̀ gan only if you want to know pé yà pọ̀ only go to Nigeria and see yourself. olórí burúkú tó lè support Tinubu yìí ó ní a kì í rí ọmọ ọba ká má rí dànsákì lára ẹ̀ ìwọ tó ń support Tinubu kí ni Tinubu ti ṣe nínú ayé ẹ̀ gangan. According to what you said ó ló ti support ẹ̀ ti pẹ́ ṣùgbọ́n àárín kankan because you have no luck. àwọn tó support Tinubu tó kọ́ support ẹ̀ fún 1 minute gan ó ṣe nǹkan fún wọn. You have nothing. They don't know you. Wo o ṣe títí o tún lọ tó mọ́ lẹ́gẹ́. Ṣé lẹ́gẹ́ ló jẹ́ kó tẹ̀tẹ̀ máa tọrọ mọ́ kó tó mọ Tinubu kó tó fún ẹ lówó? Náà sọ fún mi. Ṣé Tinubu ló jẹ́ kó ṣẹ̀ṣẹ̀ máa ṣé lẹ́gẹ́ ló jẹ́ kó ṣẹ̀ṣẹ̀ máa lọ tọrọ mọ́? Kí lẹ́gẹ́ máa fi ẹ̀wọ̀n? Ó sọ pé ó ti tẹ̀lé Tinubu ti pẹ́. Ṣé lẹ́gẹ́ ló jẹ́ kó máa fi ẹ̀wọ̀n fún ṣé yìí? Olórí burúkú. You are worthless. You are nothing. You are an empty. Gbogbo nǹkan ló fi jẹ́ kòròfo. Sùrùtù. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ. Ẹ wọ́n má wọrí. Ẹ má rí báyìí. Àbúkí yẹn sọ ó ní bí wọ́n máa tó gbọ́mọ dání ní jọ́ọ̀sì yẹn ó ṣe gbọ́mọ dání tọmọ ẹ kú lọ́wọ́ ẹ̀ yẹn ó ní bẹ́ẹ̀ náà ni ó ní bẹ́ẹ̀ ló ṣe máa rí fóònù ó dẹ̀ máa rí bẹ́ẹ̀ fún wọn àti gbogbo àwọn. Ṣé gbọ́ ṣé gbé nǹkan tó dùn nìyẹn ṣé gbé nǹkan tó dùn gáà yìí nìyẹn wọ́n ní kó tó dá ọmọ ẹyẹ lóró kó tó bọ́ta kó wá sọ̀rọ̀ nípa Nàìjíríà ṣé wọ́n ti feel pain táwọn Nigerians ń feel ẹgbọ́n kan tó sọ ṣe bí mo ṣàlàyé fún yín sìn ìjọ tí wọ́n pààyàn ní Jos tí abiyamọ gbé ọmọ dání tó ń sunkún ìjọ yẹn ni gẹ́ọ̀ yìí bọ́ta àbíjọ́ kejì ló sọ pé Tinubu ń ṣe dáadáa mo dẹ̀ bọ́ta mo ní ṣé wọ́n gbàdúrà kó gbé ọmọ dání kó gbé òkú ọmọ ẹ̀ dání kó máa sunkún kíkorò lórí ọmọ ṣẹgbọ́n kó sọ́nsìn so ó ń dùn Tinubu ò sọ pé ta ló kò sọ̀rọ̀ sí kíní yẹn after then ló sọ pé Tinubu ń ṣe birthday ẹ gbọ́ ṣá after then ló sọ pé Tinubu ń ṣe birthday so ó lè dùwọ́ ìwọ fẹ́ kọ́mọ kú mọ́ ẹ lọ́wọ́ ṣùgbọ́n abiyamọ tó wà ní jọ́sìn tọmọ kú mọ́ lọ́wọ́ tí Tinubu ò ṣe kankan ó yìí sọ pé Tinubu ń ṣe dáadáa kò ní dá fún ẹ Rẹ̀mí Sùrùtù gbogbo nǹkan tó ju abiyamọ yẹn rí mo tún fẹnu mi sọ bó ṣe máa gbé ọmọ dání tó máa sunkún kíkorò lórí ọmọ ènìyàn the fact kó sọ pé Tinubu ń ṣe dáadáa kidnapper àgbé ẹ àwọn agbanipa àgbé ẹ wọn á gbé gbogbo nǹkan tó tọmọ ẹ wọn á pa ẹ kò sẹ́ni tó máa béèrè òkú ẹ Ọlọ́run kò ní sùúrù ni kálọ́nà ò ní sùúrù ni irú àwọn eléyìí àwọn olùjẹ́ kí kidnapper máa gbé bí olórí burúkú kan lóòdó state bó lára àwọn tó máa ń support Tinubu back to back ni ṣe fẹ́ gbọ́ kidnapper ti gbé wọ́n ti pa wèrè Èkìtì àbóǹdó ló ti ṣẹlẹ̀ wọ́n ti gbé wọ́n ti pa wèrè ń sìn tó dẹ̀ mọ̀ olórí burúkú yìí ebi ń pa o Rẹ̀mí Sùrùtù yìí ebi ń pa o tó sọ pé Tinubu is doing well ẹ wo bára ṣe wá ń ta ìgbà tí mo sọ fún pé nǹkan tójú ìyá jọ́sìn yẹn rí ojú gbogbo wọn máa rí ẹ wo bó ṣe ń sunkún tó wo èpè tó ṣe ò lè mímì because mi ìwà pé dúdú ní funfun fáwọn èèyàn ìtorí ìjẹkújẹ ó ṣàrí tí mo wá honest pẹ̀lú story nsìn but you people you are so evil ẹ máa pé dúdú ní funfun fáwọn èèyàn ìtorí nǹkan tẹ́ fẹ́ jẹ ẹ jẹ́ ká máa gbọ́ lọ. wọ́n bá wíṣì mi bẹ́ẹ̀ èmi náà ọmọ ti kú lọ́wọ́ mi mo mọ bó ṣe rí òun ló máa rí bẹ́ẹ̀ fún ìpè tó bá ti ké pè fún mi ó ì máa rí fún wọn ó tún sọ fún mi ó ní èmi ń wá ojú ayé èmi sọ pé wọ́n ṣépè fún mi girl press tó bá ẹ wo bó ṣe ń ṣàlàyé ṣé pé mo lè bẹ́ẹ̀ ní àwọn èèyàn gbóná tó yìí náà gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ wò mí ṣé mo burú ni ṣọ́wọ́ ẹnu mi ò dání ó ha sórí ni gbogbo ìbú tí mo bú ó ha sórí èmi náà wọ́n pé ìbú yẹn ń ta gan èyí tí mo kọ́kọ́ play fún yẹn
eégún yẹn ń ta ṣé mo burú yẹn sọ fún mi o ẹ má pààrọ̀ ẹ̀yin followers mi wọ́n ti ní ẹ máa ń tàn mí tí n bá ń jó ẹ jẹ́ ká máa gbọ́ lọ. I now had to screenshot the 2003 ó ti ṣe ìpè yẹn fún mi mo wá láti mo screenshot ẹ̀ wọ́n send it again kẹ́ ẹ wá lóun wá emotional right now wọ́n ní don't be emotional because when this idiot Bukky is talking people will think she's saying the right thing. Ta ni idiot inú èmi àti ẹ ṣọlá èmi kì í máa ṣàlàyé báyìí analysis ni mò ń ṣe mo bó ṣe ń ṣàlàyé tó mi lókèlókè o mà lè rọmọ sí ẹ o jẹ́ bá kú lórí chat TikTok o lè rọmọ sí ẹ o ẹ jẹ́ ká wá gbọ́ lọ. Saying the wrong thing she feeds people negative thing ó dá woru gbogbo nǹkan woru. ó ti tán wọ́n ní Ìyábọ̀ sọ pé ó fẹ́ yín bú mi ó ní mo ugly ẹjọ́ tó bá ní fídíò yẹn kó gbé fún mi mo fẹ́ play ẹ̀ka analyse ni. This is somebody èèyàn kan sọ pé BJ stop putting on your wig they thought is your hair your white your afro grey hair wig ni na báwo làwọn ẹ̀ṣọ́ sọ pé irun mi ni irun mi kọ́ wig ni ṣé gbogbo yóò bí irun mi ni wig ni irun funfun yẹn oh mo rí nǹkan. àwọn ọ̀rọ̀ lẹ gbọ́ lẹ́nu Bukky Jesse o ọ̀rọ̀ lẹ gbọ́ lẹ́nu Bukky Jesse èyí tí ó sọ nípa òṣèrébìnrin táwọn èèyàn mọ̀ sí Rẹ̀mí Sùrùtù ohun tọ́pọ̀lọpọ̀ ń béèrè náà ni pé kí ló fa ìjà wọn gangan ìjà òṣèlú mo tẹ̀lé Tinubu mi ò tẹ̀lé Tinubu òṣèré kan ló yẹ kó tẹ̀lé àwọn òṣèlú kan ló yẹ kó tẹ̀lé ohun tó ń fàdí ìjà wọn gangan nìyẹn o ọ̀rọ̀ tí Bukky Jesse wá ń béèrè ni pé Bọ́lá Tinubu bàbá wa Bọ́lá Tinubu ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bukky Jesse ń béèrè pé kí ni wọ́n ti gbé ṣe ní orílẹ̀-èdè Nàìjíríà yìí tí Rẹ̀mí Sùrùtù fi ń tẹ̀lé wọn. Gẹ́gẹ́ bí arábìnrin Bukky Jesse bó ṣe sọ ó ní Rẹ̀mí Sùrùtù ò sí nínú òṣèlú o wọ́n ní owó tí wọ́n fẹ́ gbà òun ló jẹ́ kí wọ́n wọnú òṣèlú wọ́n ní kò mọ bàbá Tinubu rárá bàbá Tinubu ò mọ̀ wọ́n ní lẹ́gẹ́ ló mọ̀ ọ̀rọ̀ yà bí mi tó fi wá dohun tí wọ́n ń gbéra wọn ṣépè tí wọ́n ń fi ọmọ búra wọn ọmọ ilé ti kú ọmọ ilé yóò kú ẹ̀yin aráalé ṣọ́rọ̀ tí wọ́n ń fà yìí ṣó ti tó kí wọ́n fà á àwa ò dájọ́ o bẹ́ẹ̀ ti mọ̀ pé àwa kì í dájọ́ níbí báyìí àwọn ohun tó bá ṣẹlẹ̀ nílùú òun làwa máa ń mú wá sétí ìgbọ́yín ẹ̀yin lẹ máa dájọ́ yẹn ẹ̀yin aráalé ẹ̀yin lẹ máa dá ẹjọ́ tí a gbé wá síwájú yìí nípa Bukky Jesse àti Rẹ̀mí Sùrùtù o ìbéèrè táwa ń béèrè lọ́wọ́ ẹ̀yin aráalé ni pé ṣé kò lẹ́tọ̀ọ́ àbó lẹ́tọ̀ọ́ kí a má lè yan ẹgbẹ́ òṣèlú tó bá wù wá tá a nífẹ̀ẹ́ sí ṣé èèyàn kan ló máa wá sọ wípé ẹgbẹ́ òṣèlú báyìí ni kò tẹ̀lé àbí eléyìí ni kò tẹ̀lé ẹ wò ohun tẹ́yin náà bá rò ẹ bá wa fi sí abala comment section o ẹ̀yin aráalé ẹ dẹ̀ má gbàgbé ẹ máa bá wa subscribe sórí YouTube channel wa ẹ máa bá wa share ẹ máa bá wa like ẹ máa bá wa comment lórí YouTube channel wa Kingfax Gist TV òun lẹ wà yìí o ó dìgbà.